Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín ẹwà èdè Yorùbá. Orúkọ mi ni olùkọ́ Michael ọmọ Olóyèdé. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ́mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dọ̀ mi ṣàn, ẹ̀yin ní jọjọ́ àgbò tí mágbò mi níyì. Bàbá ẹ ṣé mo dúpẹ́ tẹ́ mú wa wà láyé láàyè rere lónìí. Lónìí òwe Yorùbá tá ó máa gbéyẹ̀wò sọ wípé ìgbà ò lọ bí òréré, bẹ́ẹ̀ ni ayé ò lọ bí ọ̀pá ìbọn. Ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá ìbọn, tó túmọ̀ sí wípé ohun gbogbo ló lópin ní ayé yìí. Kò sí ipò téèyàn lè wà, kò ságbára tó lè ní, lò dáadáa torí ìgbà ò lọ bí òréré, bẹ́ẹ̀ ni ayé ò sì lọ bí ọ̀pá ìbọn. Tí a bá ń rántí eléyìí, ó yẹ kó máa fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe ohun gbogbo bó ti tọ́ bó ti yẹ, kí a sì lo gbogbo ipá tí a ní fún ire ẹlòmíràn. A ò ní rí jù báyìí lọ lórí òwe Yorùbá, ẹwà èdè Yorùbá, títí a ó tún máa fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.